Ẹ̀gbá wọn lì sàbíò, ẹ̀gbá wọn lì sàbíò. Ọmọ Olúmọ ṣàní wọ́n pè yín Ẹ̀gbá wọn lì sàbí. Ẹ̀gbá wọn lì sàbíò, ẹ̀gbá wọn lì sàbíò. Ọmọ Olúmọ ṣàní wọ́n pè yín Ẹ̀gbá wọn lì sàbí. Ẹ̀yin ọmọ Lákéjọ bí o, ẹ̀yin ọmọ Ẹ̀gbá mo ní ẹ̀wọ̀n bọ̀ lọ́dọ̀ mi, èmi mo lè bàbá ẹ̀yin gangan, mo níṣẹ́ mo ní ìṣòro ẹ̀yẹ ni. Ẹ̀gbá ọmọ wò lọ́kà, ọmọ Olúgbọ̀njọ bí Lákéjọ bẹ́ òun àṣẹ tí mo mi kíkan. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, àwọn ẹ̀ríjogún ọlájọ bẹ́yìn nù ń gbẹ̀hùn. Ìyè bẹ́yìn nù ń gbẹ̀hùn, ọmọ Lísàbí ohun agbóngbò àkàlà. Ràdí bó ti ṣe ní Mẹ́kà náà ṣe lẹ́gbàá Láké. Wọ́n ń gàràfà Mẹ́kà, ẹ̀yìn Gólúmọ lẹ́gbàá Láké. Wọ́n ń omi sẹ́mísẹ́mí Mẹ́kà, ẹ̀yìn Mọ́dògún lẹ́gbàá Láké lẹ́yìn bàbá tó bí yín lọ́mọ gẹ́gẹ́. Ẹ̀yin lọ́mọ òwú lásìkà, èèyàn tó bá sí ọlọ́sọ onífarare lọ nílé yín. Ràní kíní kan bẹ nílé bàbá ẹ̀yin tó wù mí bí ojú. Ṣé mo rí ní àbí ń dákẹ́? Ó kẹ́kẹ́ ló mọ̀ rí lọ́wọ́ èmo òun akọrin ẹ ṣeun. Mo kí Olúmọ ló wù mí lẹ́yìn. Ẹ̀yin lọ́mọ máa jó lọ́jà tó gbòdìdì ẹni wálé. Aláàkẹ́ mọ́ jó gbẹ̀rú mọ́ ìjó gbẹ́kọ̀. Ẹ̀rú nísìnyẹn ẹ̀kọ́ kì í ṣe ènìyàn. Mọ́lá kì í jára ènìyàn nílé yìí. Bí kan bá fọ́ báyìí sí ìkejì àfọ́bàrà náà ni Ẹ̀gbá mọ́. Dé tí mo sẹ́yìn o kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní ẹ̀wá fòrò yàn mí lẹ́yìn. Ẹ pé ń gún yẹlẹ́bẹ́, ẹ pé ń wo kàkẹ́ mi nìjọ. Mo gún yẹlẹ́bẹ́, èmi wo kàkẹ́ mi nìjọ. Kàkà kẹ́ fòrò yàn mí pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Mo ní kí ló dé? Àníṣe mi ò mọ̀ pé àwọn egúngún lobìnrin lè ṣe. Ẹ láwo gẹ̀lẹ̀dẹ̀ lobìnrin lè wọ̀n. Ẹ lóbìnrin tó bá fojú kòrò. Obìnrin tó bá fojú kòrò ó sì gbé lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ yán tóbu lóró mọ̀ jẹ́. Ọ̀rọ̀ tóbu lóró mọ̀ jẹ́ nílé yín. Ọmọ wọn mú lóró kúkú ké o. Nàmúnàmú báyìí lóró kúkú kùn. Àgbà tíṣe nàmúnàmú ó sọ̀rọ̀ jẹ́ ní Ẹ̀gbá mo dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Ilé ayọ̀fẹ́ mi kan ní Fadesmania Sunday Aremu kí ni wọ́n jẹ gbàgbé rẹ̀ gangan. Ọmọ Lákéjọ bẹ́ẹ̀ ọmọ àṣẹ tí mo mi kíkan. Kẹ̀kẹ́ lílo orúkọ tèmi jẹ́ apèdè mọ́ pé tàná. Ìgbàlódé ìjàntàn ọmọ bàbá rékìlẹ́kùn. Àfọ́támọ́dí ni wá kógun mọ́ wọ̀ lọ́wọ́. Ọmọ àjọgbẹ̀rú ìlú wẹ́kọ̀ọ́.